járe sọlọ nílé Afọláṣadé o. ọmọ àgbẹ̀ ló mú ẹsẹ̀ bí nínú ilé bàbá rẹ̀ ni. Àṣàbí járe létọ́ra ládùn ní mọ́dún ẹ̀ lọ́dún o. àwa ò ní wá ọtí nígbà gbogbo Afọláṣadé ọdún ẹ̀ lóde. Àṣàbí adé o, Afọláṣadé o, aya máa yẹ́gun lólè ní ẹ bá mi kí o. Àṣàbí adé, Afọláṣadé, aya máa yẹ́gun lólè ní ẹ bá mi kí. Àṣàbí adé mo rí bàbá rẹ̀, Afọláṣadé lólè ní o. Àṣàbí adé lólè ní gbogbo aráyé wa bá mi kí. Wálíyàtú aya máyégún o. ọdọọdún là á rórógbó ọdọọdún là ń rọmọ òbí lórí àtẹ. ọdún ò wá ní dé ká má ṣe bá wọn rọmọ òbí lórí àtẹ. Àṣàbí adé ọdún ayọ̀ ọdún dùnnú ló máa bá wọn ṣe láṣẹ Elédùmarè ọba. Afọláṣadé o. Àṣàbí adé o. ọmọ níporí iyeye. Àṣàbí adé mọ̀ dákọ̀jọ̀kọ̀ ọjọ́ lọ. Àṣàbí gbéra nílẹ̀ òdìdè onírọ̀ lápá o. aya máa yẹ́gun ní sọjọ́ òbí lónìí o. Wálíyàtú o. màmá Àjọkẹ́ adé màmá Àdùnní adé ọmọ òní sọ́kúnmọ́ lójú o. ẹni ẹlẹ́ni ò wá ní gbèsè rẹ̀ ṣe. Àṣàbí adé ti sọjọ́ òbí lónìí. ìwọ ò wá ní tètè kú torí mo rojú ọ̀la. àní torí pé mo rojú ọ̀la lójú rẹ ni. orí kò tó máa pàlà Àṣàbí lẹ́kún. òrìṣà ìwé máa pàlà Àṣàbí lẹ́kún. orí kò tó máa pàlà Àṣàbí lẹ́kún. òrìṣà ìwé máa pàlà Àṣàbí lẹ́kún. Afọláṣadé mọ̀ gbọ́ dídùn ẹnu mi. aya máa yẹ́gun o. Dámilọ́lá ló gbé mi débi o. Dámilọ́lá ló ní wàá máa kí ọ ní gbèjègbèjọgbẹ̀rìndínlógún. ó lè jíwù mí dákun wá bá ń ká Fọláṣadé o. dákun wá bá mi kí mmm ó ti sọjọ́ bí lò ní kórìjẹ́ òpẹ́ láyé o. Abíamọ tó bímọ ààrẹ abíamọ tó mọ rírì ọmọ. mmm tó mọ yìí owó tó tún mọ yìí oúnjẹ aládìdùn tó tún mọ yìí ọmọ. Elédùmarè ò ní jó kánjú pò ó. bó ṣe ń ṣe ni ọmọ ṣe lọ o. Elédùmarè ò ní jó bàjẹ́ fún yín láṣẹ Elédùmarè ọba. Afọláṣadé o. Dámilọ́lá ní márele yín o. Dámilọ́lá ní márele àwọn bàbá tó bí ọlọ́mọ. ó lè jíwù mí wá bá ń kọrẹ́ mi olóríire ọmọ ni. ọ̀rẹ́ bí ọmọ ìyá mi ni. ó lóun mọ rírì Àṣàbí adé o. òun mọ rírì Àṣàbí adé lọ́wọ́ òun. ó ní gbogbo ohun tó ń dáwọ́lé onídìbàjẹ́ láṣẹ Elédùmarè ọba. Afọláṣadé ó wá dílé àwọn bàbá tó bí ọlọ́mọ. ẹ̀já rẹ̀ lè wàlíyá. ẹ̀já rẹ̀ lè wàlíyá o. ọmọ ewu ni isolo níṣẹ́ lè fàdà rẹ̀. ẹ̀já rẹ̀ lè wàlíyá. ẹ̀já rẹ̀ lè wàlíyá. ẹ̀já rẹ̀ lè wàlíyá o. ọmọ ewu ni isolo níṣẹ́ lè fàdà rẹ̀. ẹ̀já rẹ̀ lè wàlíyá. ọmọ wọn
bí ilé tán wọ́n lọ rè gbé bí òde. A kì í gbowó ọkọ̀ lọ́wọ́ oṣó a kì í gbowó ọkọ̀ lọ́wọ́ Akẹ̀sán. Ẹni tó bá gbowó ọkọ̀ lọ́wọ́ oṣó tó bá gbowó ọkọ̀ lọ́wọ́ Akẹ̀sán onítọ̀hún akóta pàtẹ́jì àgbọ̀rún lọ ni. Akẹ̀sán lérí ọmọ agbẹ̀bí òmùwẹ̀ nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Màrìwò màrìwò tún yẹ́rìyẹ́rì àgàn tún yẹ́rìyẹ́rì nínú ilé bàbá tó bí ọlọ́mọ ni. Ọmọ Akẹ̀sán nìyó ọmọ ọlọ́kọ̀ nílé ìṣẹ́rí. Ọmọ wájú ọlọ́kọ̀ tí ń sowó ẹ̀yìn kùlé ọlọ́kọ̀ tí ń ṣèjì gbára lẹ́kẹ̀. Ọmọ ògèdèǹgédé ọlọ́kọ̀ tí ń tàn yẹbẹyẹbẹ lójú omi. Ọmọ káfọ́ pàwà káfàjẹwà ká tún sọ pánù ká ṣàjẹnu káwá fọ́ gèdègédé ọwọ́ wa kọ̀ délé ìṣẹ́rí. Ọmọ agbélẹ̀kẹ̀rẹ̀ rú níyó ọmọ erin gbógun yìnbọn dẹ̀nà poríkì ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Àṣàbí Adé o Ìjẹ̀bú níṣẹ̀lẹ̀ mọ̀mọ́ tó bí ọlọ́mọ abiyamọ tó bí mọ̀ hàn rè. Ọmọ adúrún mádé níyàn ọmọ adúrún mọ́sùpẹ̀ di ìyẹ́jẹ́. Ẹ̀wẹ̀ sọ ọmọ alárẹ̀ ọmọ níhun tóyìnbó ní rí o ẹbọ lè pé ẹbọ ló o ṣàṣàbí Adé nínú ilé mọ̀mọ́ rẹ ni. Ayamáyégún o aya wọn létí ọ̀sà alágbálúgbó mi ni mo kúkú ń ké sí un. Èkó arómi sálẹ̀ gbẹlẹ́gbẹ́ o Èkó tàgẹ̀rẹ́ sáré jẹlẹ́sẹ̀ méjì ló táwa ló sọ pé olómi lè kó ná. Bàbá ń bí wọn léèrè pé ta ló la bàtà bútú bá bomi kó mi. Ta ló la bàtà bútú bá bodò kódò ọmọ òsà ni ó sẹ́ má sẹ́ kútere. Toró ságbo bìkútere àgbòdìjì orí lọ́wọ́ ẹni nínú ilé àwọn ọkọ rẹ̀ ni Àṣàbí Adé kó gbó. Kó má ṣe sọ́kú láṣẹ Elédùmarè ọba. Ìwọ ò màmá ní tẹ́nítì ká láṣẹ Elédùmarè ọba. Lílọ bíbọ̀ rẹ̀ ò wá ní bọ́mọ aráyé nù o. Ọkọ ò wá ní kú mọ́ lórí ọmọ ò ní kú mọ́ lọ́wọ́ o. Àṣàbí Adé o Dámilọ́lá lónìí wọ́n máa kí ọ lónìí wọ́n máa kí ọ ní gbèjègbèjọgbẹ̀rìndínlógún. Ó l'Àṣàbí Adé àṣeyí ìṣàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Àfọláṣadé tó bá béèrè pé ta ló ń kọrin ewì létí rẹ̀ gbọ̀ngàn máa sọ fún wọn pé mi lè Jíwùmí Akéwì tí wọ́n wí. Jíwùmí Akéwì tí wọ́n sọ àṣeyí ìṣàmọ́dún ọdún ayọ̀ ọdún dùnnú kó máa bá wọn ṣe.